Big Top Sound. àrùn tí ń ṣogójì ní ṣọ̀ọ́dúnrún ohun tí ń ṣàbóyadé gbogbo ọlọ́ya pátá ní í ṣe ọ̀rọ̀ yìí kọjá kò kàn mí ohun tí ń ṣẹlẹ̀ tí ń dorí àgbàkodò ni ọlọ́gbọ́n wa kárí sọ àwọn ọ̀mọ̀ràn láò ti ṣe èyí sí tọ́jọ́ ọ̀la àwọn ọmọ wa òfin ní polúkúrúmuṣu tíwà àbàjẹ́ òfin ní rẹ́sẹ̀ tilẹ̀ rárá táwùjọ wo fi lè wà lálàáfíà ṣé bí kò túbà kó tòrò mínímíní láfojúsùn gbogbo wa àwọn kọlọ̀rọ̀ tí òbítà ẹ̀dá kan ò sì fẹ́ lálùkòrò kìlọ̀ wà bàjẹ́ fọmọ aráyé ṣe ń forí ewì ké gbàjarè pé gbogbo wa pátá la níṣẹ́ ṣe lórí ọ̀rọ̀ ìfipábániláṣepọ̀ ni lòdì sí ìbálòpọ̀ ipá say no to rape ni mo pè yìí ó kan oníkálukú wa pátápátá ẹ jẹ́ á wá tẹ́tí ká gbàmọ̀ràn ká gbàyànjú ká gbàkìlọ̀ tó wà ńbẹ̀ kó lè tù kó bà fún wa ká lè gbélé ayé pẹ̀lú rọrùn. say no to rape lòdì sí ìbálòpọ̀ ipá ọ̀rọ̀ tó balẹ̀ bí àmọ̀ràn bí ìkìlọ̀ ni gbogbo èèyàn pátápátá ló bá wí ó ní kóníkálukú yadira lòdì sí fipábániláṣepọ̀ porogodo ẹni bá ń hùwà ẹranko ìwà àbàjẹ́ ọ̀hún kí wọ́n ó gbé jẹ́ kí wọ́n ó tọwọ́ ọmọ wọn bọṣọ bá a bá wá rẹ́ni tó hùwà òbítà yìí àbí tó rawọ́ léwè èrí tá a wí ká ké gbàjarè ká gbógun tì wọ́n ohun tí ò dáa tí ò bójúmu tí òwe tí gbọ́ kò lórúkọ méjì kò dáa ní jẹ́ a ò gbọ́dọ̀ gbà wà bàjẹ́ láàyè. láti gbà wáṣẹ̀ nígbà aláyé ti dáyé lélẹ́dùmarè ti fòǹfà ìbálòpọ̀ sáàrin takọtabo ìbálòpọ̀ wa yẹ kó gba tipátìkúùkù rárá kò yẹ kó gba tipátipá dọindọin ní wonkókó àsọyépọ̀ ló yẹ kó jẹ́ láàrin olólùfẹ́ méjì síra wọn bó bá ti lè yẹ lórí èyí tí ń fàpalára ara àbí palára ọkàn fẹ́ni ó sì kejì nínú iṣẹ́ ọ̀hún àjẹpọ̀ tí ń mọ́wọ́ àbùkù dání ó ti dọ̀ràn ó ti dẹ̀ṣẹ̀ fẹ́ni ó fẹ́ hẹnì kejì léèmọ̀. àwọn aláìmọ̀ra lùsì ẹ̀dá wọ́n ti wá ń dorí iṣẹ́ ọ̀hún kodò pátá ọmọ ọlọ́mọ aya aláya ni wọ́n fi tipátipá mú ní pákánleke àbí kí ni ká ti gbọ́ pé bàbá àgbà àyà abiagba ní bọ́mọ bíbí inú rẹ̀ láṣepọ̀ èèmọ̀ rèé èyí ń tún wá kéré àwọn màjẹ̀sín ògo wẹrẹ wọ́n tún wá di kò mú ò lọ fún wọn ọmọ ọdún mẹ́ta ọmọ ọdún mẹ́rin ọmọ ọdún méjì títí dórí ìkókó ṣé ẹ fẹ́ balẹ̀ ayé jẹ́ ni ọ̀rọ̀ ọ̀hún jọni lójú ó ṣe ni ní kàyéfì kọ́dọ̀ọ́bìnrin má lè rìn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ kó di tìfúra kójú má gbọ́dọ̀ pòfìrí lára ọmọ ó di ká máa jáyà lólo níbo la fẹ́ ṣèyí dé ṣe wá rí pọ́rọ̀ yìí kan kó wá tó lórí tẹlẹ́mù ẹjígìrì sọ̀rọ̀ yìí kí wà bàjọ́ lọ nílẹ̀ yìí tèfètèfè à ń pẹ́ kínní ọ̀hún lówè ó ńlá rónú ìgbà mo wò fín kí ló fa sábàbí ọ̀ràn yìí àrídájú àkọ́kọ́ tó fojú hàn gbangba làṣà tiwa tá a yàn ní pọ̀sì tá a gbáṣà tọ̀hún rì wá lérí ṣe bó ní bá a ti ń wọṣọ ní tiwantiwa ó ní bá a ti ń ṣohun gbogbo pẹ̀lú àbùdá alẹ̀ yìí tóhun gbogbo fi ń ráàyè tí ń rojú ohun akọ̀sílẹ̀ tá ò ṣe òní ṣaláìfòmí ìrọ́pò ẹ jẹ́ ó máa yé kó wá wá ẹ wá wa rọ́pò ọ̀ràn táṣà ọ̀làjú gbédé bó ti ń hàn lulẹ̀ mọ́ kọ́mọbìnrin ó máa wọṣọ oníhò aṣọ tí ń fàṣírí ara hàn káàkiri rìnlú ká kò wá sí yàtọ̀ mọ́ láàrin aṣọ yàrá àtàṣọ òmúròde àtọmọdé àtàgbà títí dórí ìyáálé ilé wọn á wọṣọ èṣù bèlèkè aṣọ péńpé bí aṣọ eṣin kò bàyà kò bòdí ó ṣì kúnlẹ̀ kó má gbọ́dọ̀ bẹ̀rẹ̀ kó má gbọ́dọ̀ jókòó gbogbo àṣírí ara ló kó sí gbangba ajere ni ká pè yí àbáwọn apẹja àṣírí ọlọ́mọge àṣírí ìyáálé ilé ò tiẹ̀ wá níyì mọ́ rárá ó ti di pọ́ńtọ̀ ìwà ìnítìjú tí ń ràn wá ìbàjẹ́ lọ́wọ́
ẹ wo bẹ́ẹ̀ ṣe fẹ́ sórí ayé kodò gbà. Orin kíkọ ọ̀rọ̀ sísọ lọ́nà míì tí ń ṣàtọ́kùn èròǹgbà búburú. Ohun tó ń jáde látẹnu kọrinkọrin, ọ̀rọ̀ tí ń jáde látẹnu sọ̀rọ̀sọ̀rọ̀. Ṣọ́rọ̀ àbórin òun ò máa fòǹfà ìbálòpọ̀ àbáàdì tẹni ò bá lè mára dúró lára. Adániwáyé òkúkú wá dá gbogbo wa dọ́gbandọ́gba. Òun lágbájá gbọ́ tó mára dúró, ó lè má rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tàmẹ̀dù rárá. Kó wá dẹni ó bá rí o mú wọn ní dọ́indọ́in. Gbogbo kọrinkọrin pátá, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ káfàtà, amúlùdùn la pè wá, ẹ jẹ́ máa ṣẹ́nu po lórí orin àbọ̀rọ̀ tó lè gbà wá bàjẹ́ láàyè. Gbogbo eléré orí ìtàgé pátá, onísinimá, onítíátà, ọ̀rọ̀ yìí kàn yín, ẹni pagidi láti kó ká lè rí wọ́wọ́ àbàjẹ́ bọ́lẹ̀ pátápátá. Say no to rape. Lòdì sí ìbálòpọ̀ ipá, ojúṣe gbogbo wa ni. Ṣé bó ní bí wọ́n ti ń ṣe látọjọ́ tó ti pẹ́. Ọgbọ́n àti ìdárayá léré orí ìtàgé ń kọ́ ni. Ìṣe àìnítìjú òun àìmọ́ra ti ràn fipábániláṣepọ̀ lọ́wọ́. Ẹ jẹ́ á pàlùdà ká pàṣẹdà lórí kinní ọ̀hún ká lè dẹ́rọ̀ ọṣẹ́ tó ti ṣe níjànmọ́. Èèmọ̀ kan tún wọ̀ ló wọ́n ní wọ́n ń fi kinní ọ̀hún ṣáájò, ó jọ mí lójú. Ábà ó kọni lóminú. Màjẹ̀sí tí ò mọ̀ tún yàtọ̀ sósì. Ó bára rẹ̀ ní àbò ń dunni. Lẹ wá tún nawọ́ gan tẹ gbonígbo èrè. Ẹ gbọ́ná iṣẹ́ kí lẹ fi ń ṣe gan. Ájò tó bá ti ń pọmọ ẹlòmíì lára, tí ń pọmọ ẹlòmíì lẹ́kún, kò ní ṣàìlẹ́yìn aburú. Àtúbọ̀tán ẹni ń ṣeré ò sì lè dáa. Ohun ó bá fowó ọ̀hún ṣe ò lè níláárí. Ó ti tẹ̀gún nípa dandan ni kó gbẹpọ́n, kó joró, kó tiro. Ó mu sàn láìpọ́n, tẹ̀yìn tẹnu rẹ̀ ò lè lálàáfíà ó dájú. Ó ti jọ́gbà ọlọ́gbà ẹ wo jàǹdùkú, dandan ni kó dẹni àdèmọ́lẹ̀ bí ẹran nígbẹ̀yìn. Say no to rape. Lòdì sí ìbálòpọ̀ ipá. Gbogbo wa ni ká gbógun tiwa bàjẹ́ láti inú ìṣe àtiwá wa. Abala àkọ́kọ́ lára àwọn àtẹ̀gùn tó ń gùn wọlé la mẹ́nubà ṣáájú. Kíkó wá owó ṣe bó ti tọ́. Kí wà lùsì yóò wá bí gbà kálàáfíà lè jọba láwùjọ wa. Abala ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀ òun pàdá fìrìgbàgbò. Inú ìṣe àtiwá náà ló tún wá forí sọ. Ó wá lọ tààrà ó dinú ìdílé. Ó ní torílẹ̀ láti kẹ́ṣọ́ ròde. Ijó tá a fẹ́ jó ní gbangba ká kọ́kọ́ jó nínú yẹ̀wù káwo bó ti yẹni tó. Ìgbà yìí la tó lè mọ́wọ́ ijó gẹ́ngẹ́ ní gbangba láì fọ̀tá pè. Ẹ̀yin òbí ọmọ, ọ̀rọ̀ yìí kàn yín ẹ súnmọ́ bí. Àmójútó tó péye ló yẹ kẹ́ ẹ ní fáwọn ọmọ yín. Irú aṣọ èwo ni wọ́n ń wọ̀? Ọ̀rọ̀ wo ni wọ́n ń sọ? Irú orin èwo ni wọ́n ń gbọ́ àbí tí wọ́n ń kọ? Àwòrán tí wọ́n ń wò bó ṣorí sinimá, ohun tí wọ́n ń fẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ṣe, gbogbo wọ̀nyí ń bẹ lọ́wọ́ àmójútó òbí bó ti ṣalágbàtọ́. Gbogbo ẹni bá ti lọ́mọ lákàtà ojúṣe rẹ ni. Ìwọlé ìjáde wọn, ìṣesí wọn pátá, gbogbo rẹ̀ ló yẹ kóbí ó mójútó láì fà sẹ́yìn. Ta làwọn ọmọ tìrẹ ń bá rìn? Irú ọ̀rẹ́ wo ni wọ́n ní? Irú ẹgbẹ́ wo ni wọ́n ń kó nínú iléèwé tí wọ́n ń lọ? Bọ́mọ rẹ ṣọ̀rẹ́ lọ́nà tó jìnnà sárífín, kó má lè fohunkóhun pamọ́ fún ọ. Bó o bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, túmọ̀ bá a ti ń fọwọ́ òsì fà á mọ́ra. Àmọ̀ràn àti gbọ́mọ níyànjú tún lójúṣe pàtàkì ìwọ òbí. Ṣọ́ra ní fífọmọ ṣẹ́nikẹ́ni. Ẹ máa kì wọ́n nílọ̀ kí wọ́n ṣọ́ra fàlejò, bó sì ṣara lé àtẹni tó fẹ́ máa bá wọn ṣeré gélé. Wọn ò gbọ́dọ̀ ṣojú kòkòrò kí wọ́n mara pamọ́, kí wọ́n mara mú bó ti tọ́ bó ti yẹ. Ẹ fi ìwà ìtẹ́lọ́rùn kọ́ wọn, ẹ ò wá tún gbọ́dọ̀ kẹ̀rẹ̀ rárá nínú àdúrà gbígbà. Fẹ̀sìn kọ́mọ ọ̀rẹ́ ìwọ òbí. Ọmọ tó bá lẹ́sìn ó di dandan kó níbẹ̀rù Olódùmarè ó dájú.
àìníbẹ̀rù Ọlọ́run àti bẹ̀rù èèyàn àkọ́kọ́ nínú ohun tó ń polé ayé lórúkú muṣu ni. ọmọ tó bá níbẹ̀rù Olódùmarè á jìnnà sí wàá pa á yàgò fáwọn ọ̀wẹ̀ èrí gbogbo. say no to rape. òbí àtàlágbọ̀tọ́ pátá ẹjẹ́ á fi gbogbo wọ̀nyí sínú ètò. ẹ̀yin ìjọba wa mo kí yín ẹ kú iṣẹ́ takuntakun. gbogbo aṣòfin nílẹ̀ yìí pátá lálùkòrò kìlọ̀ wà bàjẹ́ ń kí. ẹ kú iṣẹ́ ìlú yóò jọjú ṣe fún gbogbo wa. mo ṣe bófin tó lágbára ló yẹ kó dẹni ó bá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ fipábániláṣepọ̀ nípele nípele. pàápàá jùlọ ẹni ajé tìpẹ́ rẹ̀ bá símọ́ lórí ó yẹ kírú wọn ó fi mú dánrin gidi ni. láì sájàbọ́ láì ṣojú ṣáájú àbí fìdájọ́ ṣègbè. ọ̀nà tá a lè gbà nìyí kàlàáfíà tó lè rẹ́sẹ̀ sílẹ̀. gbogbo ènìyàn pátá ẹ wá gbọ́ o. say no to rape. ojúṣe gbogbo wa ni láti fòpin síwà bàjẹ́ ìwà àfipábániláṣepọ̀. ibi ó bá ti kẹ́fì ìwà ìlùsì yìí ṣe ni ó ké gbàjarè ó gbọ́dọ̀ bẹ́nikẹ́ni ṣe ló kú òru. ẹ jẹ́ ká ranra wa lọ́wọ́ má ní kò kàn ọ́. bó o bá kọ̀ láti gbógun tiwà bàjẹ́ yìí ó lè dọ̀la kó yí kàn ọ́ kó yí sọ́dọ̀ rẹ ṣó gbọ́. ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká tún panupọ̀ kí gbogbo wa ní say no to rape. ká léwà bàjẹ́ ìkúrò níjọ̀mọ́. ìtọ́jú tó péye ló yẹ ká wá ṣe fẹ́ni ó bá lùgbàdì tí wọ́n ṣe lọ́ṣẹ́ ọ̀ràn yìí. a ò gbọ́dọ̀ dá wọn dá. ìdánilẹ́kọ̀ọ́ bí wọn ò ṣe tún ní jì sọ́fìn yìí gbogbo rẹ̀ ló yẹ ká ṣe fún wọn. ìṣọ́ra ìfura ìṣe ọmọlúwàbí àti bẹ̀rù Olódùmarè káríkárí. a ò gbọ́dọ̀ fawọ́ rẹ̀ sẹ́yìn. tó mo dánu dúró ná ọmọọba Adédayọ̀ Ládìpọ̀ alukoro kìlọ̀ wà bàjẹ́ fọ́mọ aráyé. paramọ́lẹ̀ mi kọ̀rọ̀ wọ̀ sí mo jìnnà sí kẹta. mo sọ̀rọ̀ ìtùnú fálára mo ṣìpẹ̀ fàjèrò. mo bọ́mọdé wí mo ṣàfọ̀yànjú fálàgbà. mo sọ ohun tó yọ oníkálukú fún kó wá wọn káyé lè rójú ká lè lò.